orí mi ò ní burú, ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dè. Ẹ̀yin olólùfẹ́ mi, orí yín náà ò ní burú o, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè tọmọtọmọ. A kú déédéé òye gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Orúkọ tèmi ni Àtẹnudọ́ ní ìkànnì Àtẹnudọ́ TV, níbi tí ẹ ti máa ń wò wá, tí ẹ ti máa ń gbọ́ wá lórí àwọn ètò wa lọ́kan òjọ̀kan. Tòní la tún mú dé. Kí ni a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí? A pè àkórí rẹ̀ ní arákùnrin kan lẹ́yìn tí mo ṣe ètò tán eléyìí tí a ṣe gbẹ̀yìn tí a pè ní agbára èdè abínibí láti yọni kúrò nínú ewu ní ètò tí a ṣe léyìí tí a ṣe gbẹ̀yìn. Ṣùgbọ́n èyí tí a fẹ́ mú wá lénìí, arákùnrin kan ló pè mí ètí àtẹ̀jíṣẹ́ lórí feedback tí a sọ wípé ká máa comment ká sì máa. Arákùnrin yìí wá pè mí, ó pè mí lórí aago, ó ní ọ̀rọ̀ yìí pé kí n sọ lórí àǹfààní tí èdè abínibí tó ṣe fún òun, pé ọpẹ́lọpẹ́ pé òun gbọ́ èdè Yorùbá, wọn ìbá ti pa òun sí ìpínlẹ̀ Kebi sí Kebi State, sí ìpínlẹ̀ Kebi lọ́hùn, tí wọn ìbá ti pa òun. Arákùnrin yìí ní ànàná ọ̀rọ̀ ó ṣàlàyé fún wa. Ó ní òun lọ ṣe ìlú tó ń pè ní youth corps, ó lọ serve ní ìpínlẹ̀ Kebi lọ́hùn. Ó ní wọ́n pín òun sí ìlú Kebi, wọ́n pín òun sí ìlú kan láti máa lọ ṣe olùkọ́ ní ilé ẹ̀kọ́ kan ní ibẹ̀. Láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní wọ́n ti gbé lọ sí ìpínlẹ̀ Kebi lọ́hùn láti máa lọ ṣe ìlú láti máa lọ ṣe NYSC níbẹ̀ lọ́hùn. Ó lọ síbẹ̀. Ó ní ní ọjọ́ kan òun ti ilé ẹ̀kọ́ dé níbi tí òun ti lọ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ní school. Bó ń ṣe wá dé, nígbà tó ń kọ́ wọn tán, àwọn tó ṣe extra lesson, ìyẹn ní ilé ẹ̀kọ́ tó ṣe lesson ní ọwọ́ ìrọ̀lẹ́ fún àwọn ọmọ kí wọ́n tó kúrò ní school. Ilé tó fi túmọ̀ sí pé yóò ti máa súnmọ́ bí ọwọ́ ìrọ̀lẹ́ kó tó kúrò ní ilé ẹ̀kọ́ gẹ́gẹ́ bó ti ṣàlàyé. Ó ní nígbà tí òun délé, ó ti rẹ òun púpọ̀ níbi tí òun fi ìpàkọ́ lé sí ní orí àga àbí ibùsùn òun. Ó ní oorun ti gbé òun lọ, òun ti sùn. Nígbà tó òun máa jí sí, òun jí sí bí ọwọ́ aago 7 sí 8 lálẹ́. Òun wá rò wípé ọ̀dà kóun kúkú lọ ra oúnjẹ tóun fẹ́ jẹ, ìyẹn ní street kejì àbí kẹta sí àdúgbò àwọn. Òun bá gbé abọ́ oúnjẹ, òun bá gbé sínú láìlọ́ọ̀nù báàgì, òun bá lọ. Nígbà tó ń débi tó máa ti ra oúnjẹ, òun tiẹ̀ ti ra oúnjẹ tán, òun kúrò níbẹ̀, òun fẹ́ máa bọ̀. Òun bá rí àṣé àwọn ọlọ́pàá, àṣé wọ́n ti dúró, wọ́n ti lúgọ síbì kan tí wọ́n ń ṣọ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn níbẹ̀. Wọ́n ṣọ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn níbẹ̀. Ó jọ pé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí wọ́n máa ń fi ojoojúmọ́ wá ra oúnjẹ níbi tí arákùnrin náà lòun ti lọ ra oúnjẹ ìjọ náà lọ́hùn. Ó ní àdéédé lòun rí àwọn ọlọ́pàá bíi 4 tí wọ́n yọjú, tí wọ́n wá síbẹ̀. Wọn ò wọṣọ, ṣùgbọ́n wọ́n gbé dání. Bí wọ́n ṣe yọjú síbẹ̀, gbogbo àwọn tó wà níbẹ̀ pátápátá ni wọ́n bẹ̀rẹ̀ sí kó àwọn ọ̀nà bá láìní àwọn ọjọ́ ó yá. Àtẹ̀ntó mọ wá, àtẹ̀ntó mọ ẹwọ́, wọ́n bá láìní àwọn ọjọ́ àwọn tó bí 6 sí 7, wọ́n bá láìní àwọn ọjọ́ pé ó yá. Ẹ máa inú mọ́tò tẹ́ ń wò lọ́ọ̀kan yẹn, ẹ máa nìṣó níbẹ̀. Ó lóun sì gbé abọ́ oúnjẹ dání tó ń gbé. Ó ní ibi tóun ti wá ń dárò pé Ọlọ́run Olódùmarè o, Ọlọ́run mọ̀ ṣàánú mi láti yà ń yà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́hùn. Sóun wá ṣiṣẹ́ gbà ní ìpínlẹ̀ Kebi ń bí, ẹ̀yin ọlọ́pàá ẹ ṣàánú òun. Òun wá ṣe NYSC lòun ṣe ń bí, òun ló wá ṣèrú ìlú ni. Ó ní ṣùgbọ́n sí ìyàlẹ́nu òun o, gbogbo àwọn tó wà níbẹ̀ pátápátá tó jẹ́ ọlọ́pàá yìí, èdè tí ẹnìkan kan ò gbọ́ òun ni wọ́n ń sọ. Ó ní ẹnìkan kan ò gbọ́ èdè wọn. Ó ní kò jọ Haúsá, kò jọ, ó ní èdè yóò ti ẹ̀yẹ òun rárá ní èdè tí wọ́n ń sọ. Wọ́n sáà ní dandan káwọn máa lọ, bẹ́ẹ̀ náà ń gbá wọn ní pàkọ́, náà ń tì àwọn nípa lẹ́yìn káwọn máa nìṣó nínú mọ́tò tó wà lọ́ọ̀kan. Ó ní ṣùgbọ́n
nígbà tí Olódùmarè tó máa yọ òun, ìṣe ni ìkan nínú àwọn tó wà nínú ọlọ́pàá yìí, ìkan nínú àwọn ọlọ́pàá yìí ló wá gbọ́ bí òun ṣe ń dárò pé Ọlọ́run tó máa wá kú sí ìpínlẹ̀ Kebbi ni ọ̀rọ̀ tó wọ̀n mọ́ tó wọ̀n mẹ́sẹ̀. Ó ní àwọn ọlọ́pàá yẹn wọ́n sọ níbi wípé lẹ́nìí yìí ó ní kúlùkù yín, tí ò bá kú nínú yín ràbọ̀ ni ó dà, torí pé ó ti pẹ́ tẹ́ ti ń da ìlú Kebbi láàmú, àwọn sì fojú yín jófin lénìí. Ó ní wọ́n mọ̀ pé àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn òun ni wọ́n wá kó ń bẹ̀ tí wọ́n kó òun mọ́ wọn. Ó ní ṣùgbọ́n bóun ti wá ń sọ ọ̀rọ̀ yìí, ó ní ó ta sí ọlọ́pàá kan létí nínú wọn. Ilé ló wá sọ wípé ilé ló wá bá òun wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti wá, ọmọ Yorùbá ni ó lóun sọ pé bẹ́ẹ̀ ni. Ó wá sọ̀rọ̀ sí ìlú létí kẹ́lẹ́kẹ́lẹ́ wípé kó mọ̀ súnmọ́ àwọn tí wọ́n lọ níwájú yẹn o, kó ń rọra rìn sẹ́yìn díẹ̀, kó mọ adọ́gbọ́n rìn sẹ́yìn díẹ̀, ń bá ara adọ́gbọ́n rìn sẹ́yìn. Ó ní bó ṣe mú igi tó wà lọ́wọ́ ẹ̀ nìyẹn ló dá mọ́ lórí gbà run like a mad dog, run like a mad dog. Ó ní kó tó sọ léyìí fóun, ó ló ti nàka wípé lẹ́yìn mọ́tò tó ń wò lọ́ọ̀kan yẹn, street mi tó wà lẹ́yìn yẹn, wọ́n sá yà sí apá ọ̀tún. Ó ti dọ́gbọ́n sọ fóun kẹ́lẹ́kẹ́lẹ́ pé yà sí apá ọ̀tún, wọ́n gba bí mọ́tò yẹn lọ o, àbí tó bá gba bí mọ́tò yẹn lọ kọjá lára mọ́tò yẹn, ó yà sápá ọ̀tún, wọ́n gbẹ̀yìn o, sáà mọ́ sá lọ. Ó ní bí arákùnrin sọ báyìí fóun tán ló bá gbá igi mọ́ni lórí, run like a mad dog, sáré bí ajá àdìgbòlugi kó mọ́ sá lọ. Ló ń bá sáré lọ sí ẹ̀yìn mọ́tò yẹn iwájú bí street kejì tó tẹ̀lé mọ́tò yẹn, ló ń bá yà sápá ọ̀tún. Ó ní sí ìyàlẹ́nu ibi tó ń wá yà sí yìí, ó ní sẹ́mọ̀ pé òun ò débẹ̀ láti ọjọ́ tóun ti dé ìpínlẹ̀ Kebbi tóun ti lọ ṣàfihàn bẹ̀, òun ò débẹ̀ yẹn rí rárá. Ó ní ìbẹ̀rù bójó ó ti wá jẹ́ kóun ó ṣìnà, òun ò tiẹ̀ mọ ibi tóun lọ mọ́. Bẹ́ẹ̀ ilẹ̀ ti ṣú, ti ń súnmọ́ bí ọwọ́ aago 9 ní nǹkan tí wọ́n ti fi ojú àwọn rí, torí wọ́n ti kọ́kọ́ dá àwọn kúnlẹ̀, wọ́n ti ṣe oríṣiríṣi fáwọn tí wọ́n ti lu àwọn. Ó ní ṣùgbọ́n ìdárò òun lọ yọ òun pé ṣé òun máa wá kú sí ìpínlẹ̀ Kebbi àbí wọ́n wà ti Ọ̀yọ́ state wá sí ẹ̀wọ̀n ní ìpínlẹ̀ Kebbi òun dẹ̀ wá sin ìlú ní NYSC ni òun wá ṣe o. Ó ní ọ̀pọ̀lọpọ̀ èdè Yorùbá tóun sọ, ó ní lọ́mọ yọ òun nínú ewu táǹpì yìí lọ́jọ́ náà. Ó ní kóun tó mọ ọ̀nà ilé ibi tóun ti kúrò, ó ní ó gba òun tó wákàtí 2 tó ń rìn káàkiri tó wọ́n mọ̀nà ibi tí ilé tóun ti kúrò mọ́. Gbogbo àwa tí à ń láǹfààní àti gbọ́ mi ní ọjọ́ kan, ohun tí a rò pé kò wúlò fún wa yìí ní ọjọ́ kan ó ń bọ̀ wá gbà wá sílẹ̀. Èdè abínibí wa ní ọjọ́ kan ó ń bọ̀ wá gbà wá sílẹ̀ kúrò nínú ewu. Ẹ ó rí wípé èyí tí mo sọ gbẹ̀yìn nínú ètò tí a sì gbẹ̀yìn, ẹ ó rí pé ó fara pẹ́ ara wọn, ó fara jọ ara wọn. Bẹ́ẹ̀ ló ṣe ń rí gbogbo àwọn Yorùbá, gbogbo ẹ̀dá Yorùbá tó wà nínú agbófinró, gbogbo wọn kọ́ ni wọ́n ya ọ̀dájú. Púpọ̀ nínú wọn tí wọ́n bá pàdé wa lẹ́yìn odi, tá a bá jọ sọ èdè, tí wọ́n bá gbọ́ èdè wa, inú wọn máa ń dùn sí elédè wọn. Ilé ni adìyẹ ò ti níyì, tó bá dé ìta gbẹ̀ǹkọ̀ ní máa ń rí èdè wa. Ó lè má jọ wá lójú ní ìtòsí ní agbègbè wa, ṣùgbọ́n ní kété tí a bá ti kúrò ní ibi, tí a bá ti dé ìlú ibòmíì, èdè wa ó máa ń gbé wa lárugẹ, ó máa ń gbé wa níyì. Nítorí ìdí èyí, gbogbo àwa tí a bá ní àǹfààní àti gbọ́ mi, èdè wa ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká fi kọ́ àwọn ọmọ wa, ẹ jẹ́ kí wọ́n mọ̀ nípa ẹ̀ dáadáa. Nítorí wípé bí ó bá wúlò lónìí, a máa wúlò lọ́la, torí òní kọ́, torí ọ̀la, torí ọjọ́ iwájú ni. Gbogbo àwọn tá láǹfààní àti gbọ́ mi, àárọ̀ wá, ẹ bá wa share program yìí, ẹ sì bá wa pín, ẹ bá wa subscribe sí, ẹ bá wa like ẹ comment lórí ẹ̀. Irú ẹni yìí láti ara comment ẹ̀, ó ní a ti gbọ́ ilé yìí. Ó pè mí, ó lè ṣàlàyé fún mi, ó ní kí n sọ fún àwọn ènìyàn wípé kí kálukú wa ká kọ́ èdè wa, ká kọ́ àwọn ọmọ wa, ká sì máa sọ pàápàá jùlọ níbi tí wọ́n bá ti ń sọ èdè òyìnbó. Ká gbìyànjú káwa náà ká máa gbìyànjú láti máa sọ èdè abínibí wa, bó tilẹ̀ jẹ́ wípé agbóyìnbó, ṣùgbọ́n kélé kó tó máa jẹ́ àṣírí fún wa níbi yòówù tí a bá lọ. Pàápàá jùlọ tí a bá há sí inú ìṣòro kan, tí a bá há sí inú wàhálà kan, ẹ jẹ́ ká máa fi èdè wa ká máa fi képe Olódùmarè, ẹ jẹ́ ká máa fi èdè wa ká máa fi bá Ọlọ́run sọ̀rọ̀. Nítorí wípé ó yé Ọlọ́run kó tó dá wa ní Yorùbá. Bí a bá gbọ́ èdè wa
tí a fi èdè wa ṣe àdúrà ìjìnlẹ̀ fún Ọlọ́run Olódùmarè, Ọlọ́run á gba àdúrà wa. Yàtọ̀ sí ká máa fi èdè òyìnbó ká máa fi gbéra wa ṣépè. Púpọ̀ nínú wa la gbọ́ èdè òyìnbó dáadáa, tó sì jẹ́ wípé èdè òyìnbó yìí la fẹ́ máa lò, àti wípé gbígbọ́ ìjìnlẹ̀ èdè a máa mú kí ìjìnlẹ̀ ọ̀rọ̀, kí ìjìnlẹ̀ àdúrà kó máa jáde látẹnu wa sí Olódùmarè tó dá wa, láti bá Ọlọ́run sọ̀rọ̀, láti bá ẹlẹ́dàá wa sọ̀rọ̀. Nítorí náà gbogbo wa ẹ jẹ́ ká yan sísọ kíkọ èdè wa, èdè abínibí, èdè Yorùbá, ẹ jẹ́ ká yàn láàyò, torí òní kọ́, torí ọ̀la ní. Orúkọ mi ò yí padà, Atẹniwíjọ́ ní ìkànnì Atẹniwíjọ́ TV. Màá rọ̀ wá, ẹ bá wa share program yìí, ẹ bá wa subscribe ẹ sì bá wa like ẹ comment. Iná ò ní tán owó yín. A tún gbọ́ èyí lénìí, a ó tún gbọ́ èní ìbúdọ̀la. Gbogbo àwọn tá ń gbọ́ mi, ẹ mọ̀ ṣaláì máa tẹ̀lé wa ní orí ètò wa lóòrèkóòrè ní gbogbo ìgbà tí a bá ti ń ṣe. Ẹ máa bá wa gbọ́, ẹ máa bá wa wò, ẹ sì máa bá wa mú lò, ẹ máa bá wa mú ṣe. Títí a ó tún fi máa pàdé ní ìgbà míì. Orúkọ tèmi ò yí padà, Atẹniwíjọ́. Ó dìgbà.